famous face cream with vitamin C. She ne sooner she. Gashina ya fani de she so say. Inka sashi a hanuma. Yana de kill. Gabun yende yeke. Yana de kill so say. Abu inkakas inkika sashi a fiska. Ze ye come on. Hello everyone, welcome to my channel. Today it's a delight to be here with you. I hope you enjoyed my last video. In this video, I'm going to attempt to do a product review in Yoruba and Hausa. That is because I can speak. Yoruba language is spoken mostly in the western part of Nigeria, and then the Hausa language is spoken in the northern part of Nigeria. But because I can speak a little bit of both, I'm going to attempt to do this product review in those languages spoken mainly in Nigeria. If you're interested in this video, and I hope you enjoy watching this product review. Thank you for watching. Eyara mi e kaaro e ka so e ka le se ise lo dede awon aranko awon ebi ko awon ore wa ko se awon everybody wa dada amadupe lowo Jesu Kristi Oluwa wa. Ni akoko yi mo fe se mo fe fun yin ni eto ni ori ipara kan ti mo ra nigba ti mo ra ipara ipa oju nigba ti mo ra ipara iponju nigba ti mo ra ipara yi ore mi ni mo ra fun nigba ti mo o so pe oju ohun dudu ohun fe ko oju ohun ma dan bi temi se ndan ni mo wa lo soja mo wa ra ipara yi nigba ti mo de ra ti mo gbe fun bi o wa lo bi ojo ma o mi ori pe oju re ti bere si ni dan bi mo se wa bere lowo eniyan pe kan para ti mo ra fun to ni o fe fi ma pa oju nko ba o lo se nlo to ba ni pe ipara ni o da ni aranpo da bi pe o fe ma jo ohun loju mo ni ako ma de binu ko ma lo mo pe ko mo wa fun mi bo se wa mo wa fun mi ni mo de ni ko ma san owo e gba to sa yasa ipara e wa wa lowo mi o koja bi ose fẹ́ tó bí ọ̀sẹ̀ mẹ́fà sẹ́yìn ó ṣàwà ní orí ibi tí mo tó àwọn ìpara tèmi gan sí nígbà tí nǹkan tèmi fi ń pa ojú tó dẹ̀ tán ẹrú tiẹ̀ wá ń bà mí láti lò ó nígbà tó ṣàyàṣà ni mo bá ní kí n dán an wò tó bá tiẹ̀ jẹ́ ẹ̀kan ṣoṣo tó bá jẹ́ pé yóò bá mi lára mu á bá mi lára mu tí o bá dẹ̀ lórí ní ẹ̀kan ṣoṣo yẹn tí ò bá mi lára mu má dẹ̀ fi sílẹ̀ tí mo dẹ̀ wá lò mo dẹ̀ rí pé ó ń ṣiṣẹ́ lára mi ó ń jẹ́ kójú mi dán gbogbo nǹkan tó jọ bíi ibi tí yànmùyànmù ti géèyàn jẹ ní ojú tó dàbíi pé àwọn nǹkan dúdú tó fẹ́ wà ní ojú mi ṣá nítorí pé mo ń lo oògùn kan tó ń pè ní biotin tó máa ń mú un gùn bí mo ṣe wá ní àwọn pàápù yẹn ní ojú mi nìyẹn bẹ̀rẹ̀ sí ní ìlú ṣá bí mo ṣe wá ń lò wá rí ojú mi ń dán ojú mi ó mọ́ sí bí mo ṣe wá gbé nìyẹn ọ̀nà wá kí n fi hàn yín orúkọ ìpara yẹn ni Amos Sunblock Face Cream with Vitamin C ó da gan tí a bá tiẹ̀ wo foto àwọn nǹkan tó jọ bíi ojú àwọn obìnrin tó wà níbẹ̀ eléyìí bí wàá bẹ̀rẹ̀ sí ní ìlú ojú rẹ̀ ṣe wá mọ́ so ìpara yìí ó mà dẹ̀ dákẹ́ ó da gan ó mójú dán ó yọ gbogbo ìdọ̀tí tó ń jẹ́ kí ojú ní bó ṣe rí yẹn ó yọ gbogbo ẹ̀ kúrò Amos Sunblock Face Cream with Vitamin C
tẹ́lẹ̀ mọ́ pé mo lo kinní ní tòótọ́ ohun tí ẹni mo ń lò lọ́wọ́ gan bá a ṣe ń sọ̀rọ̀ yìí òun rè ẹ rí pé kò pọ̀ mọ́ díẹ̀ ló mà kù nínú ẹ mo lò gan mo ń lò láàárọ̀ mo dẹ̀ ń lò lálẹ́ sódà tó dúdú àwọn pimples tó dúdú tí wọ́n fi orí dúdú lẹ̀ sí fèsì èèyàn yẹn nítorí ẹ ni mo ṣe ń lò ó dẹ̀ máa ó dẹ̀ yọ gbogbo ẹ lójú mi ṣe mọ̀ pé àwọn nǹkan para yìí bó ṣe ń rí ní ara ẹnìkankan ló ṣe ń rí lára ẹnìkejì ó dá ní ara tèmi o ó bá mi lára mu ó ń jẹ́ kí ojú mi dán ojú mi mọ́ ó wù mí gan ó wù mí lílò mo dẹ̀ sí ń lò mo dẹ̀ ń gbádùn mi mo ṣe ń lo nǹkan mi àwọn ẹlòmíì dẹ̀ wá ń sìn bí ọ̀rẹ́ mi yẹn tí ò bá lára mu tó bá dẹ̀ lò tí ò bá bá ẹ lára mu o lè fi sílẹ̀ bí gbogbo ẹ bá sì ṣe ń lọ bó ṣe dá lára tiẹ̀ tó bá ti lò rí o lè bá mi kọ́ sí orí ibi tí wọ́n ń kọ èsì sí orí fídíò yìí o lè bá mi kọ èsì náà síbẹ̀ o ṣe púpọ̀ now on to the Hausa part of this video mutanena sanuku matade maza da kuna gan wannan video na na gode domin kowa da kowa da ya sa lokaci da yana duba video na na gode muku sosai yanzu nana so gaya maka in gaya muku batun wannan kayan mata da na saye shi don what is friend oh jesus don wata mata ita ma friend na ne ita friend na ne na siya mata don ta ce fiska nata yayi baki don yayi baki tana son abinda zai sa fiska nata ya zama kamar nawa ko kamar shaishai kamar nawa don haka ne na siya wannan abu na bata da ta fara ta yi amfani da wannan kayan mata ta fara ta gaya min wai abudin ba kyau yana so fiskanta kamar yana kone mata fiska don haka ne na gaya mata ta kawo min kar ta biya kudin sai na karɓi shi a hannunta na bar shi a kan tagudin na ma abudin yana wurin kamar wata is it water for shikara shikara is years water no kwana is this water should be month kamar water shida kamar water shida da yana kan table na bai yi amfani da shi ba don ta gaya mini wai ya kona mata fiska ni na ta ji tsoro in sa shi a fiska na to gashi da wannan da ni na yi amfani da shi da ya kare shi ne na kama wannan wato ina yi amfani da shi so ɗaya in yana kyau zan sani in ba shi da kyau zan sai abinda zan yi da shi shi ne na sa shi a fiska na tun da na fara yi amfani da shi ga fiska na da kyau abinda ana kira blackhead ba shi a fiska na kuma yana sa fiska na ya yi kyau ya yi very fine ya yi very fine tun da na fara yi amfani da shi ba ni da ko wahala garin wannan abinda ana kira shi Amos face cream with vitamin C shi ne sunan shi ga shi na yi amfani da shi sosai in ka sa shi a hannu ma yana da kyau ga abin yadda yake yana da kyau sosai abu in kika sa shi a fiska zai yi kaman yana da kyau a fiska ne ba shi da mai da yawa in ki sa shi a fiska zai sa fiska din ya yi laushi fiska ki zai yi laushi sosai zai sa shi ya yi bright zai sa fiska ki ya yi bright yadda ya yi fiska na ko don haka ne that is the extent of my Hausa so like I said it's a very fine cream you can see it's very thick in consistency and it's color shi kaman carrot color ne color shi kaman carrot
na so when the cream so say in sasha a fiscal skit is a you love she so say they you love she so say they fara shine they fara bright so say so ya you kill cream may kill me ya sa fiscal na yana the kill so say senuko for watching this. Say watarana. Yes, we are kaimu. Say gubi. Bye-bye. I hope you enjoy watching this video of mine today where I did product review for you both in Yoruba and in Hausa. These are languages that I think I grew up speaking. I thought there are languages that I speak, so I hope I tried in my video. Whatever your comment is about this video, if you enjoyed it, let me know in the comment section. I'll see you again in another one. Bye-bye.